àgbẹ̀dẹ. Orí kí àgbẹ̀dẹ ǹbá tètè dáyé, ọmọ alágbẹ̀dẹ ló bá jẹ́, tí máa fínà á kí mi pé mo ṣeun. Àgbẹ̀dẹ ló rọ àdá, òun náà ló rọ ọbẹ̀ ṣókèlè, òun náà ló rọ ọbẹ̀ tí mo fi rẹ̀ ṣù jẹ. Èyí tí a kọ́ mọ nílànà, máa dú lójú, máa dú lẹ́nu, máa tún ṣàgbọ̀sàlẹ̀ wómùwómù. Oríkì àgbẹ̀. Oríkì àgbẹ̀, àgbẹ̀, ọlábàtà ní mọ́dọ̀ ṣàn, ọlá bàbá ọmọ ní mọ́mọ́ yan. Ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ tí ó jẹ́ kí wọ́n jalè, ìran yìí kí wọ́n rè bí ọ̀rẹ́ ọba, ọ̀rẹ́ ìjòyè, orílẹ̀ káyàkáyò tó bá ń toko bọ̀, áyàwó ẹ̀bìtì, áyàwó pàkúté tó ti tẹ̀ sójú kò lánàá oko tó bá pẹran, àfìjì ní alẹ́ mi, àgbẹ̀ oníjà mọ́jú, àfìjì títa ló kò bọ̀ kọ́ àbọ̀ ọ̀pọ̀. Apẹja ni mí. Apẹja ni mí, olówó ló jẹja, ẹja lọ̀rẹ́ àwọ̀. Èmi lápẹja ọjọ́ ìfọ́bàjẹ́ láàfin, àfìjòrè gbẹ́ja ló tó fún joyè. Màá sì fi àwọn gbẹ́ja kó nísàlẹ̀ omi. Apẹja bá mi dòwò pọ̀, apẹja bá mi gún ṣọ̀rẹ́. Nítorí ẹja kì í gbé pápá, àfi inú omi. Ènìyàn tó bá lè kígbe òtútù, kó má lè ṣiṣẹ́ apẹja. Iṣẹ́ lára apẹja ń ṣe. Ọ̀rẹ́ hùwà rere. Ọ̀rẹ́ hùwà rere, kó lè dára fún wọn. Owó á máa tán, ẹwà á sì máa rẹ̀ dànù. Ìwà nìkan ní kùnìkùn nígbẹ̀yìn, má ṣe rí òbí fi nítorí ọjọ́ ọ̀la. Máa tọ́jú wọn gẹ́gẹ́ bí ọmọ rere, kí gbogbo ilé bí o bá jí. Bálẹ̀ ní kùtù wàì, pọnmi sílé bó ti yẹ, fọ gbogbo ohun tó dọ̀tí. Òbí nìkan kálẹ̀ ní àyẹ́sí, gbogbo ẹni tó jù ní lọ́la kan lè yẹ. Òbí ló nígbàwọ́ ọmọ. Òbí ló nígbàwọ́ ọmọ tó ń tọ́jú ọmọ láti kékeré. Òbí jìyà púpọ̀ lórí ọmọ. Ọmọ kò yẹ kó gbàgbé òbí rẹ̀, nítorí òjò tó bá gbàgbé orísun rẹ̀ gbígbẹ ní ìgbẹ. Tí mo bá lówó láyé, màá fi ṣìkẹ́ òbí mi, màá ra aṣọ àsìkò sí wọn lọ́rùn. Oúnjẹ ọ̀lẹ́wọ̀n tí ìṣara lóore ni wọ́n máa fún wọn jẹ. Tí mo bá ra mọ́tò ayọ́kẹ́lẹ́ kò pọ̀ jù. Ohun tí a bá ṣe fún òbí, wọ́n tó kú làjẹmọ́nù títí wọn. Ẹ jẹ́ ká tọ́jú àgbà, nítorí àwa náà ń bọ̀ wá dàgbà. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà owó kèrègbè. Ọmọdé ò ní àgbà ọ̀la, iṣẹ́ tí ọmọdé bá bí àgbà, kágbà má ṣe kàn. Àgbà wúlò fún ọmọdé, ọmọdé wúlò fún àgbà. Gbogbo wa lójúṣe sí ara wa. Ìgbéraga. Ìgbéraga ní ṣáájú ìparun, ìparun àti ìgbéraga ọmọ ìyá ni wọ́n. Ẹni tí ó bá ní ìgbéraga kò jámọ́ kankan níwájú Ọlọ́run. Ọlọ́run lòdì sí ìgbéraga. Tí o bá ní owó lónìí, má yóò ṣe ìgbéraga. Tí o bá sì jẹ́ ọmọ ló bá bí, má yóò fi ṣe ìgbéraga. Ẹ ṣé.